ìjà ẹ̀sìn orí afẹ́fẹ́ àsìkò yìí tó kọni lóminú. Inúnibí ni àsìkò yìí pakásọ. Mo sọ dorin ewì kó tó bórí. Èyí ló fa sábàbí làbárè. Àìgbọ́ra-yé ní ń fa inú bíbí. Inú bíbí ní ń fa ìlara. Ìlara ní ń fa ìjà àjàtúká. Inú bíbí wọn ò fi iṣẹ́ mi rán. Ẹ̀dọ̀ fùfù wọn ò bí ọ lọ́wọ́ ẹ̀. Ó ń ṣe fúláńgbá níwọ̀ tó lóògùn kígbẹ́. Ó ń yọ̀gò yọ àdá láì lóògùn ìkìyà. Bó bá tógun tó dìjà, egbé lo ní pamọ́ ni àbáyẹta. Ó sọ̀rọ̀ ẹ̀ di fọlọ́runṣọ́. Fọlọ́runṣọ́ tí ń fokùn ọ̀gẹ̀dẹ̀ gùn pẹ́. Apẹ ní rẹ́yìn ẹja. Ikú àìtọ́jọ́ ní rẹ́yìn ọmọ aláìgbọràn. Ogun abẹ́lé ò dowó. Ìjà ò dọ́là. Orúkọ burúkú ní ń sọ ni. Bó bá ń dáná ogun tẹ́lẹ̀, tètè bomi pa. Ohun tí ò lé ò wọ́bẹ̀. Ayé ò gba wàdùwàdù. Á dáa kó o jogun omi. Fẹ̀sọ̀ ṣe kó o jẹ́ kógun ó sinmi.